àdúrà ìtúsílẹ̀ yìí wà fún gbogbo àwọn tó ṣetán láti bọ́ kúrò lọ́wọ́ ogun atúnidá àti lọ́wọ́ ẹ̀mí akóniṣẹ́rú àti lọ́wọ́ ogun afiniṣẹ̀sín. Olúwarán àdúrà yìí jáde pàápàá fún àwọn tó ṣetán láti ní ìgbéga lẹ́nu iṣẹ́ tàbí níbi òkòwò wọn. Ìwọ sáà ti gbàgbọ́ torí akọ nínú ìwé Róòmù orí kẹrin ẹsẹ̀ kẹta wípé Ábrahàmù gba Ọlọ́run gbọ́ a sì kà á fún ní òdodo. Bíbélì sì tún wípé ẹ gba Ọlọ́run gbọ́ a ó fìdí yín múlẹ̀ ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́ ẹ̀yin ó sì ṣeré. Torí náà tó o bá ti gbàgbọ́ tó o sì ń fi ọkàn àti ìtara sí àmì nígbà tí àṣẹ ọ̀rọ̀ náà bá ń jáde mo gba Ọlọ́run Ísíráẹ̀lì gbọ́ ẹni tí ó pè mí tí ó sì rán mi sí ọ pé lẹ́yìn àdúrà náà ó ní ìṣẹ́gun ó sì lẹ́rìí tuntun ní orúkọ Jésù. Ọpẹ́ mi kọ́ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún, ojú mo yọ nílé rẹ̀, ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ mi kọ́, ọpẹ́ mi kọ́ lọ́dọ̀ rẹ̀, títí ayé lọ pẹ̀lú, ayé ò pa mí lẹ́kún, ojú mo yọ nílé rẹ̀. Ọ̀pọ̀ òjò ló ti rọ tilẹ̀ ti fi mú Ọlọ́run àkọ́bí yóò pa mí mọ́ kò ṣe o. Ọpẹ́ mi pọ́ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún, ó pa mí lẹ́kún ó ṣe o bàbá, ó yọ nílé rẹ̀, mo máa ti dà láyọ̀ ọpẹ́ yẹn pa.